Yorùbá o, gbogbo ọmọ Yorùbá o, kẹ́ ẹ darí wálé ká má gbàgbé àṣà ilẹ̀ bàbá wa. Ó dilé Oníkòyí o, Ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbọ̀nyùn, ọmọ apọ́rọ́gunjọ́ Oníkòyí òbí ọmọ ojoojúmọ́ bí ogun ìgbà gbogbo kìkì oògùn. Ọmọ ogun tó sẹ́tì ojé ìwé ẹ̀ lókùn kan lé bàbá tó bí yín lọ́mọ. Ìkòyí burú ẹ̀sọ́ òdélé pé Ìkòyí burú ẹ̀sọ́ òpè làwọn lórúkọ Ìkòyí ẹrù fìsọ̀fìsọ̀. Gbogbo ojoojúmọ́ ní múlẹ̀ bàbá wọn sún mi lọ ìjàjàwọ̀ ìwò ní múlẹ̀ Oníkòyí ẹ̀sọ́ ohun mi. Ìkòyí ẹ̀sọ́ jagun títí odò òkú pọ́pọ́ níwájú wọn. Ó ní kàkà kóhun bomi lòun ya bọ́gun bomi lọ nílé bàbá tó bí wọn lọ́mọ. Ọmọ gbọ̀yìn ọmọ gbẹ̀ngbẹ̀ tó di mẹ́sìn Oníkòyí lẹ́yìn ọrùn. Kò jẹ́ kẹ́sìn Oníkòyí yóò jókòó, kò jẹ́ kẹ́sìn Oníkòyí yóò jọ̀nà. Ọmọ ẹ̀rẹ́ Oníkòyí ẹ̀sọ́ tó kúnjọ́ sí i. Wọ́n gbé bàbá ó dàrin yàrá, wọ́n gbẹ̀lẹ̀ ní kótó ìkótó, wọ́n gbẹ̀lẹ̀ ní kótó ìkótó. Bàbá lóhun òsùn síbẹ̀ wọ́n gbé ó dàrin ọ̀dẹ̀dẹ̀, wọ́n gbẹ̀lẹ̀ ní kótó ìkótó, wọ́n gbẹ̀lẹ̀ ní kótó ìkótó. Bàbá tún lóhun ò lè sùn bẹ̀, wọ́n wá gbé ó di ìta gbangba, wọ́n tún gbẹ̀lẹ̀ ní kótó ìkótó, wọ́n gbẹ̀lẹ̀ ní kótó ìkótó. Ó lóhun ò lè sùn síbẹ̀, wọ́n wá lé mi lóde, wọ́n wá gbé bàbá ó dínú gbẹrẹrẹ. Ìgbà tí wọ́n débẹ̀ wọ́n gbẹ̀lẹ̀ ní kótó ìkótó, wọ́n gbẹ̀lẹ̀ ní kótó ìkótó. Bàbá lóhun débi tóhun ọmọ gbé náà fi sọ pé ọmọ àsọgbọ́dilé, ọmọ àsọgbẹ́dì ìgboro, ọmọ àsàkìtọ̀dọ̀jà. Oníkòyí ẹ̀sọ́ Ìkòyí orogún jà mọ́ kára wájú lẹ́rú Ìkòyí ọmọ ẹrù fìsọ̀fìsọ̀. Yorùbá ló lóge